Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì. Oore pàtàkì ju kèfèrí lọ. Mo sì mọ Ọlọ́run lọ́kan, mo sì ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa. Àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn. Kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù Allah. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù Allah. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, àìṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. Àní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tó ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì tí Ọlọ́run fi ṣe òpin àwọn ànábì, Ànábì tó ṣe wípé lẹ́yìn ànábì mi ò ní dé mọ́, Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní the final book and the last testament, Ànábì tó ṣe wípé tó bá tó dijọ́ ọ̀gbẹ́ di àlìkíyámà òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó mọ bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Agbègbè àti àárín ní erépa òjíṣẹ́ Ọlọ́run bá náà ti di ọjọ́ kan. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Yawma la yanfa'u malun wala banun. Ọjọ́ tó ṣe wípé gbogbo ń tá a bá kó jọ tí ń jọ wá lójú yẹn tí kankan ò ní wúlò ń bẹ̀.
ọjọ́ tó tá a bá ní ò ní wúlò, ọmọ tá a bá bí ò ní wúlò, iṣẹ́ wa ò ní wúlò, làákàyè wa ò ní wúlò, ìmọ̀ wa ò ní wúlò, personality wa ò ní wúlò, aṣọ wa ò ní wúlò, ilé wa ò ní wúlò, ọkọ̀ wa ò ní wúlò, gbogbo tó wù kó máa jọyàn lójú láyé ìkẹ́kẹ́ ò ní wúlò ńbẹ̀. Illa man ata Allah bi qalbin salim, àyàfi ẹni tí Ọlọ́run bá fún ní ọkàn àlàáfíà, àyàfi ẹni tí Ọlọ́run bá ṣe ní mùsùlùmí. àwa bí Ọlọ́run ọba àlekè ọlá àìní má ṣe Islam wa mọ́ Ọlọ́run má fi ṣàdánwò fún wa. La hawla wala quwwata illa billah. Akí gbogbo wa káàbọ̀ sí orí ètò our Soul Care Foundations eléyìí tí a máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, comparative affairs, comparative issues. Akí gbogbo wa pẹ̀lú kíkí tó dáa jùlọ, kíkí tó ṣe wípé kò sásìkò tí ó bá mu, òun náà ní gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Inshallah, tonight, before we start the actual lecture, permit me to introduce to you a consultancy. Bó ti ẹ̀ jẹ́ pé Nigeria ń sìn, ó ti ń jẹ́ kí everybody ó think twice. Oníkálukú ló ń rò wípé bóòlù ó ṣe fẹ́ ṣe tí tòun ti fẹ́ dá. Ọ̀rọ̀ ló ti rí bó ti rí yìí. Wọ́n ní bí iná bá ń jó ni tí ń jó ọmọ ẹni, tara ẹni làákọ́ gbọ̀n. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí iná ó jó wa pàápàá bó ti wulẹ̀ kí ó mọ. Láyé ijọ́ yẹn kò sẹ́ni tó fẹ́ travel out nítorí pé I believe wípé ẹrú tí àwọn bàbá wa tí wọ́n ṣe kù òun náà làwa náà fẹ́ lọ ṣe. Ṣùgbọ́n ní ìsìn ó dà yẹn pé it is the only solution to our problem. Torí pé alákọ̀ọ́kọ́ àwọn ìjọba wa wọ́n ṣètò bí gbogbo nǹkan ó ṣe dáa lójú tí wọ́n gbogbo ètò tí wọ́n ń ṣe, ètò tí ó pè wọn ni wọ́n ń ṣe, tí ìṣẹ̀lẹ̀ tí ó pè mẹ̀kúnnù. Eléyìí ló fà á. Mo pòwe kan ní àná lójú bàbá wa kan, mo ní kò sí tá a fẹ́ ṣe náà, ìrọ̀rùn ogi ni ìrọ̀rùn ẹyẹ. Òwe tí mo pa lánàá nìyẹn. Mo ní ìrọ̀rùn ogi òun ni ìrọ̀rùn ẹyẹ. Àbá náà wá dá mi lóhùn pé kí ẹyẹ náà lọ wá igi míì tó bá dáa gùn, tí orí igi tó bá wà tí ò bá dáa, kẹyẹ yẹn kó lọ wá igi míì kó lọ wá gùn. Kọ́lọ́mù bàbá àlejò wa kó má ṣe àṣàánú wa. Èyí ló fà á tí tá bá wo background wa, a rí ABK Consultancy Limited. Àwọn àjọ yìí wọ́n wà ní number 10 Awoniyi Elemo Street off Airport Road, Ajao Estate, Isolo, Lagos. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́, gbogbo ẹnikẹ́ni tó bá ń wá admission, gbogbo ẹnikẹ́ni tó bá ń wá tó fẹ́ gbé ní any of the countries, bí Africa, bí America, bí Asia, bí Europe, anywhere tí èèyàn bá fẹ́ gbé, wọ́n bá yín ṣọ̀nà tí ẹ fi débẹ̀ tí ò ní nira. Kò ní nira pàápàá bó ti wulẹ̀ kó mọ. Ọ̀nà tí téèyàn ó gbà tí ó fi débẹ̀ kò ní nira. So èyàn lè máa kẹ́kọ̀ọ́ and at the same time kó dẹ̀ tún máa ṣiṣẹ́. Ó rọrùn pẹ̀lú ABK Consultancy Limited. Ẹ̀rí pé bàtà wo àdírẹ́sì wọn number 10 Awoniyi Elemo Street off Airport Road. So kò jìnnà gan sí airport. So àṣírí ó lè bí ìgbàgbọ́ mi ìbá tiẹ̀ wà ń bẹ̀ gan yóò tètè fojú hàn. So àwa tí a bá wà ní Nàìjíríà a lè pè wọ́n sí àwọn nọ́mbà tí mo fẹ́ máa sọ yìí +234 8164 850850 lẹ́ẹ̀kan sí +234 816 4850850. Another Nigerian number +234 702 074 0338 +234 7020 74 0338. Gbogbo àti a bá wà ní UK tá a sì ní àwọn èèyàn sí Nàìjíríà tá a sì wò pé gbogbo ẹ̀ ló ti rí bó ti rí, ẹ̀yin náà máa bọ̀ bí tá a wà. Ẹ lè kọ̀ntáàtì àwọn ABK Consultancy Limited pẹ̀lú USA number +171 865 77681.
lẹ́ẹ̀kan sí +171 865 99681. àwọn tá a bá dẹ̀ wà ní UK, United Kingdom, a lè rí ṣe ABK Consultancy Limited pẹ̀lú nọ́mbà yìí +4474 66 814 901. lẹ́ẹ̀kan sí +447 466 814 907. bákan náà àwa tí a bá wà ní Canada, a lè rí ṣe ABK Consultancy Limited pẹ̀lú +140 3966 7319. lẹ́ẹ̀kan sí +140 3966 7319. so bí mo yẹ sọ, wọ́n bá wa wá admission. bó jẹ́ ṣe ẹ fẹ́ wá ní a máa ṣiṣẹ́, a sì máa lọ school. bó sì ṣe pé a fẹ́ máa gbèlú ní gbogbo ẹ̀ ló rọrùn pẹ̀lú ABK Consultancy Limited. bákan náà a tún ní àwọn kan tí ẹ má bínú àti à ń pè ní solar beats. àwọn solar beats yìí rí pé olórin kan kọrin gbà kan, ó ní everything jagajaga, gbogbo nǹkan scatter for Nigeria. so rí pé bí ìjọba ṣe scatter bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan scatter pàápàá jùlọ iná wa kò láyọ̀ lé pàápàá bó ti wulẹ̀ kó mọ. so àwa tí a bá fẹ́ ṣe solar sílé, rí pé pẹ̀lú solar, oríṣiríṣi solar náà ló wà. tá a bá fẹ́ ṣe solar sí home and industry solar system, solar without battery, solar powered water pump system, door entry system, solar powered CCTV system, solar farm irrigation system, procurement and sales and services. gbogbo ẹ̀ ló wà ní ọ̀dọ̀ ọ̀gá wa chief technical officer Sheikh Abdul Lateef Kuku. a lè rí ìṣúná pẹ̀lú nọ́mbà yìí +44 74 66 81 4907. lẹ́ẹ̀kan sí 447 466 81 4907. ọlọ́run bàbá àlekíọ́lá kí ó máa ń ṣe ẹ pé àwọn ABK Consultancy Limited lénìí gbogbo tí a bá fẹ́ yóò máa dìrọ̀ nípa pé a fẹ́ lọ sí ìlú èbó. bó ti jẹ́ pé kò tí ì bọ̀ fáwa náà, àwa náà ṣe ń lọ, inshallah ọlọ́run ṣe rọrùn. la hawla wala quwwata illa billah. Now to the topic of the day: Islam and Christianity. Islam and Christianity. Now, are they related in any way? Mo fẹ́ wọlé láwọn ọ̀nà tí ó yàtọ̀ọ̀tọ̀ díẹ̀díẹ̀ kọ́lọ́n kó mọ́ṣáà fún wa ṣe. Mo kí àwọn tí wọ́n kọ́kọ́ wọlé sórí ètò. Màmá mi Ọpẹ́yẹmí Adéjọkẹ́, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan. Ẹ káàbọ̀ sórí ètò. Mo kí bàbá wa Saheed Olóyè, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ sí orí ètò. Ọlọ́run kó mọ́ṣáà bá ṣe dáadáa fún. Christianity and Islam, do they have anything in common at all? Are they related in any way? Wondering how. Torí pé ẹlòmíì pàápàá jùlọ nínú àwa mùsùlùmí gan yóò ní ẹ̀yin àfọ̀n comparative wàhálà yín ti pọ̀ jù, gbogbo wa ọlọ́run kan náà là ń pè, ọ̀nà tá à ń gbà á pè ló yàtọ̀. Hada huwa al-qaida. Qaida wa nu pé ọlọ́run kan là ń sìn. Ìdí nìyẹn ni òfin ní yà yín lẹ́nu tẹ́ fi rí ìyá alásàlátù tẹ́ fi máa rí ní ṣọ́ọ̀ṣì. Yóò bí ní pé ṣe bá dúà làwọn gbà. Ìyá alásàlátù nu ṣọ́ọ̀ṣì ṣójọra wọn ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo lọ bí kan níbi àdúgbò wa, very close to our house here. Mo lọ ra nǹkan kan. Mo wá rí màmá kan, ṣọ́ọ̀tì kan wà níwájú ilé wọn. Wọ́n wá ń ṣe revival lọ́wọ́. Tábà tí wọ́n bẹ̀rẹ̀ àdúrà wọn, màmá yẹn wà jókòó síta. Tí pásọ̀ bá ti wá pe prayer point, màmá yẹn wà bẹ̀rẹ̀ sí ṣàdúrà ẹ̀. Ní àwọn yẹn àfáà wàhálà yín ṣe wá lé tó báyìí, ṣe bá dúà ni. Ó ti wá di ọjọ́ mélòó tẹ́ ẹ ti wá rí Christian nínú mọ́ṣáláṣí tó wá ní àwọn abẹ́lọ́ náà ni kọ́lọ́ jẹ́ kí gbogbo ẹ̀ ó dáa. Ó di ọjọ́ mélòó tẹ́ ẹ rí Christian nínú mọ́ṣáláṣí. Ó ti di ọjọ́ mélòó tẹ́ ẹ rí Christian nínú in an Islamic program. Pé
mo wá bẹ lọ́wọ́ náà ni àkúmọ̀ bí gbogbo ẹ ti rí náà ká bẹ lọ́wọ́ ó ti jọ mélòó. But àwa gangan ni mùnáfìkì ara wa. Kò dẹ̀ sí nǹkan tó wà ńbẹ̀ náà ni pé ẹ̀sìn ò yé wa. Wallahi ẹ̀sìn ò yé wa. Ẹ̀sìn ò yé wa gangan. Ló fi jẹ́ pé mo máa ń sọ wípé kéèyàn ó fi rùgbọ́n lẹ̀, kéèyàn ó má ṣe ìsbàl, ìyẹn kọ́ nípa àpín súnà. Nítorí ẹlòmíì ó bìlífù pé tó bá ti fi rùgbọ́n lẹ̀ tó dẹ̀ ṣe ìsbàl gbogbo súnà ló ti pé. Dressing nìkan kọ́ ní Islam. Ìdí ni ẹ̀dá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam arábìnrin ọlọ́wọ́ bọ̀ kò ní wo kọ́lọ̀ wa, kò dẹ̀ ní wo structure body wa, walakin yanzuru ila qulubikum, ọkàn yín lọ́lọ́wọ́ wò tí mẹ́ni wà bẹ̀. Náyà kan nínú al-Qur'an ọlọ́ni wala nabluwannakum, ha máa dán yín wò hatta títí tá a fi mọ mujahidina minkum àti àwọn onísùúrù. Kí sì lọ́lọ́wọ́ fi mọ̀? Ẹ̀rí ọkàn ni, torí pé al-a'malu binniyat, ọkàn lọ́lọ́wọ́ fi mọ̀. Now, Christianity and Islam. Let us start the comparison. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀. Tá bá sọ pé the word Christianity was derived from the word Christ, and Christ was derived from the word Christos. And nínú èdè Gíríkì fúnra rẹ̀ táìtù ni. Ó dàbí ìgbà tí lóṣogbo ń bì a ní Láàróyè, àbí Láàróyè náà kọ́ ni táìtù ọba Òṣogbo, bẹ́ẹ̀ Láàróyè ni bí Láàróyè wàlá àlẹ́ ó ní táìtù gẹ́gẹ́ bí Èwí, Adó, Ògògà àbí Olúkẹrẹ, Ọ̀fìkẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táìtù ní Christ. So kódà àwọn onímọ̀ comparative wọ́n ní ọkọ tó bá ń ṣẹ̀tọ́ nínú ilé rẹ̀ Christ ni. Mo kí bàbá wa orí adé àyànfẹ́, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá mi my political leader in the school of the dead, Abbas Abdulrazak. Ọlọ́mọṣẹ́ máa ń ṣe dáadáa fún ẹ káàbọ̀ sórí ètò. So baálé ilé tó ń ṣẹ̀tọ́ rẹ̀ nílé Christ lòun náà. Olórí ìlú Christ lòun náà. Kódà wọ́n ní àpọ́n tí ò láya tó náà control ṣíbí, tí control bẹ́ẹ̀dì, tí control pillow, tí control fáànù. Christ lòun náà. So it is just a title, and this title, the word Christianity, Jésù ò gbọ́ rí. Jésù ò mọ tí wọ́n ń pè ní Christianity, kò gbọ́ rí, kò dẹ̀ gbọ́ the word Christians rí or Christian lásìkò tó wà láyé, kò gbọ́ rí. Ìdí nìyẹn tá a fi ń sọ wípé ẹ padà rí níwájú pé àníṣe àwọn Christians wọn kì í ṣe Nàsárà, wọn kì í ṣe Nàsárà. Torí pé dídé Jésù òun ló mú Nàsárà wá. Ìgbà tí Jésù ò tí ì dé kò sí Nàsárà, àwọn tí wọ́n tẹ̀lé. Ẹ fi rí pé àwọn tó wà ní ìsìn ẹ rí pé mo máa ń sọ ìwà wọn is inversely proportional to what the Bible preaches. Ó yàtọ̀ bábátá ni. So tábà origin Christianity mo lè sọ ayọ́lá ti Christos anointed. Wọ́n sì ń fi refer sí Jesus Christ. Bó ti yẹ pé the Christians will say it means Christ-like. Àwọn tí ń hùwà bíi Jésù. But Islam, ayọ́lá tara ọ̀rọ̀ tí a mọ̀ sí Aslama, Salam, Islam, ibẹ̀ láti yọ. So ló fi jẹ́ pé Ọlọ́run bá fúnra rẹ̀, òun náà ló sọ ẹ̀sìn rẹ̀, òun ló sọ ní Islam, níbi tó ti sọ pé in Quran chapter 3 verse 19, Allah says inna dina inda Allahi al-Islam. Ọlọ́run ní dájúdájú ẹ̀sìn kan ṣoṣo tó ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba yín, òun náà ní Islam. In Quran chapter 3 verse 85, Ọlọ́run wa man yabtaghi ghayra al-Islami dina
falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run ní ẹnikẹ́ni tó bá lọ wá ẹ̀sìn míì yàtọ̀ sí Islam, Ọlọ́run ní àní gbà lọ́wọ́ ẹ̀. Tó bá wá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámà, the D-Day, the day of igudi-pigudi, the day of recompense, the day of altar commotion, Ọlọ́run ní ẹ sọ fẹ́ ní ẹgbẹ́ minal khasirin nínú òfò ló wà. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ọlọ́run ní a pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ẹ bẹ̀rù Ọlọ́run bó ṣe yẹ kẹ́ ẹ bẹ̀rù ẹ̀. Ẹ dẹ̀ gbọ́dọ̀ kú illa wa antum muslimun. Àyàfi ẹni tó juwọ́ ju sẹ́lẹ̀ fọ́lọ́run. Wa la tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú o, àyàfi kẹ́ ẹ juwọ́ ju sẹ́lẹ̀ fọ́lọ́run. Ọlọ́run ní Quran chapter 5 verse 3, Al-yawma akmaltu lakum dinukum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dinan. Ajul wada, aji tí Ànábì sallallahu alaihi wasallam ṣe gbẹ̀yìn. Ànábì Ọlọ́run ní al-yawm lónìí akmaltu lakum dinukum. Ọlọ́run ní mo ti perfect ẹ̀sìn fún yín. Wa atmamtu alaykum ni'mati. Ọlọ́run ní mo tún wá parí ìdẹ̀ra mi lé yín lórí. Wa raditu lakum al-islam dinan. Ọlọ́run ní mo tún wá yọ́nú sí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn fún yín. All this you can find in the Bible. It's nowhere to be found in the Bible. Bóyá bí tí Bíbélì sọ pé Jésù sọ pé Christianity lẹ̀sìn tí mo mú wá o, ẹ̀yin ọmọlẹ́yìn mi ẹ máa jẹ́ Christian. Rárá, ẹ lè rí nínú Bíbélì bó tilẹ̀ kó. Mo kí àfa wa Sheikh Ridwanullahi Abolore Ibrahim, ọmọ kò mọ̀ ṣàbà ṣe dáadáa fún yín. Ẹlẹ́ẹ̀kejì, the division in Christianity. The division in Christianity. We have the Orthodox Christians, we have the Protestants, àwọn yẹn protest jáde láti inú Catholic, Roman Catholic ni, and then we have Roman Catholic. Àti bẹ́ẹ̀ lọ, we have CAC, we have Deeper Life, we have a lot of them like that. Ṣùgbọ́n wá bí wá lè pé kí ni division Islam? Islam ò ní division. Islam tó ń ṣe lọ́ṣun bí, òun ni ó ń ṣe lọ́yọ̀ọ́. Islam tí wọ́n ń ṣe lọ́yọ̀ọ́, òun náà ń ṣe lóńdó. Islam tí wọ́n ń ṣe lóńdó, òun náà ń ṣe ní Ẹdó. Islam tí wọ́n ń ṣe lẹ́dó, òun ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́. Islam tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, òun náà ń ṣe ń Katsina. Islam tí wọ́n ń ṣe ń Katsina, òun ni wọ́n ń ṣe ń Kano. Ẹ bá ń gbé títí fọlọ́. Ọlọ́run ló mọ̀ ṣe bẹ́ẹ̀. Islam ò ní division. But ẹlòmíì lè argue. Mo kí bàbá Mutila Ọláwóore láti ìlú Òṣogbo. You are highly recognized, sir. Yóò wá ní rárá o, ẹ wá o, ẹ má ṣàṣe o. Ṣé bá wà náà ní Nasfat? Ṣé bá ní Ansaru Islam? Ṣé bá ní Ansaru Din? Ṣé bá ní gbá? Ṣé bá láwo? Gbogbo àwọn yẹn pátá ẹgbẹ́ ni wọ́n. Tẹ́ bá wá wo ẹgbẹ́ yìí, ẹ rí wípé wọ́n à ṣe tó yàtọ̀ síra wọn. Ìdí ni ẹ̀ka lọ sọ pé nínú Al-Qur'an, Quran chapter 5 verse 14, Ọlọ́run ní àwọn tí wọ́n pera wọn ní Nasara, Ọlọ́run ní a bá wọn dá májẹ̀mú méjì. Ibi tí wàhálà wọn wà gan ni o. A bá wọn dá májẹ̀mú méjì. Wọ́n gba apá kan gbọ́, wọ́n wá gba apá kejì gbọ́. Ọlọ́run ní fún ìdí èyí, àwa dá ọ̀tá sí wọn láàrin, wọ́n wá ní bára wọn ṣe títí díjọ́ gbèdé àkíyàmọ̀. Wọ́n lè máa kí Jímọ̀ ní Nasfat ní ìsìn káàkiri ti sọ pé ó ṣe wọ̀. Jímọ̀ tí wọ́n kọ́ ni wọ́n ń kí, Jímọ̀ tí wọ́n ni wọ́n ń kí. Ṣó possible kí wọ́n máa kí Júmọ̀ ní Ansaru Din, bí àṣà àwọn bàbá wọn ní Ansaru Onídin. Kí Nasfat wá sọ pé rárá o, ìyẹn kì í ṣe Jímọ̀ tiwa, Jímọ̀ tàwọn Ansaru Onídin nìyẹn. Rárá o. Gbogbo wa ẹ bá Nasfat ń bẹ̀, ẹ bá Nawaru Din ń bẹ̀, ẹ bá Ansaru Din ń bẹ̀, ẹ bá SMS ń bẹ̀. Gbogbo ìjọ pátálẹ̀ ẹ bá ń bẹ̀ torí pé inna hadhihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budun. Ọlọ́ni inna hadhihi ummatukum ummatan wahida. Ẹ̀rí ìjọ tiyín ẹyọkan ni. Ọlọ́run bá yín ẹyọkan, ìwé yín ẹyọkan, òjíṣẹ́ yín ẹyọkan, ibi ẹ̀ ń dojúkọ ẹyọkan. So kò takora wọn rárá. Àlànàbí méjì, ànábì wa ọ̀kan náà ni, ìwé wa ọ̀kan náà ni, kíbla wa ọ̀kan náà ni, ṣùgbọ́n ẹ lọ wo Bíbélì. Bíbélì pọ̀ lọ dáǹtì rẹ̀. Meanwhile, in Quran chapter 30, Surah Rum, verse 31, Ọlọ́run ní ẹ má jẹ́ àwọn ìjọ kan,
ẹ má dàbí àwọn kan tí wọ́n jẹ́ oníkálukú jẹ́ ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ní oníkálukú wá dunnú lórí tó gbàgbọ́. Kullu hizbin bima ladayhim farihun. Oníkálukú wá ń dunnú lórí tó gbàgbọ́. CAC ń dunnú lórí CAC. Tipa Life ń dunnú lórí Tipa Life. Kátólíìkì ń dunnú lórí Kátólíìkì. Àwọn Protestant ń dunnú lórí èyí tí wọ́n gbé lọ́wọ́. Àwọn Church of Latter-day Saints àwọn náà ń dunnú lórí tí wọ́n gbé lọ́wọ́. The Seventh-day Adventists àwọn náà ń dunnú lórí tí wọ́n gbé lọ́wọ́. Oníkálukú wá ń yọ̀ lórí tí wọ́n gbé lọ́wọ́. Ọ̀dà Mùsùlùmí wọlé ní irrespective of the organization tí ò ní kí wákàtí márùn-ún, tí ò ní mọ Ọlọ́run lọ́kan, tí ò ní gba zàká, tí ò ní yọ zàká, tí ò ní gbààwẹ̀, tí ò ní lọ sí hajj tọ́lọ́run bá fún ní yànga. But all these are nowhere to be found in Christianity. Now, the nature of God in Christianity. The Christians believed that there are 3 in 1 God. Despite the fact that is nowhere to be found in the Bible. Ọmọ ẹ̀kí sí wọ́n believe pé Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ìdí nìyẹn tọ́lọ́run kọ́kọ́ fi sọ fún wa nínú Al-Qur'an pé laqad kafara alladhina qalu inna Allaha huwa al-Masihu Isa ibn Maryam. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé Jésù lọ́lọ́run, Ọlọ́run ní kèfèrí. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run laqad kafara alladhina qalu inna Allaha thalithu thalatha. Ẹ ti ẹ̀já wọnú Bíbélì gan. Ẹ̀já wọnú Bíbélì. Ǹjẹ́ ọ̀rọ̀ mẹ́ta lọ́kan ìjọ wà nínú Bíbélì? Ẹ máa wo ló fi jẹ́ pé the Christians have to read the Bible. Wàhálà tí wọ́n ní ni pé wọn kì í ka Bíbélì. Ká ní pé wọ́n ń ka Bíbélì ni wọ́n bá ti ìṣòro wọn ìbá ti dínkù. Àmọ́ ìdí nìyẹn tọ́lọ́run fi bá wa Mùsùlùmí dìde ká máa ṣàlàyé Bíbélì fún enthusiastically. Mo kí Dr. wa Dr. Yusuf Misbahuddin. Okay, káàbọ̀ sórí ètò ráò. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan, you are highly recognized, my doc. Ẹ máa gbọ́ ní 1 John. The book of 1 John, chapter 5. 1 John, chapter 5, verse 7. Ẹ máa gbọ́ torí èmi ò mọ ẹni tí ó wà ka eléyìí tí ó máa wá fún wa ní another interpretation or yóò máa fún wa ní tẹ̀síìrì míì pé ń tá a kà yín ó yàtọ̀ sí ń tá a kà yẹn àbí ń tá a kà yẹn ò rí bẹ́ẹ̀ àbí ó nítumọ̀ míì. At least looking at a word linguistically should have the literal or the contextual meaning. Wọ́n gbọ́dọ̀ fún wa ní the literal meaning or the contextual meaning. Ẹ máa wo 1 John chapter 5 verse 7. For there are 3 that bear record in heaven, the Father, the Word, and the Holy Ghost. And these 3 are one. Shengo. For there are 3 that bear record in heaven, the Father, the Word, and the Holy Ghost. And these 3 are one. Ẹ dákun ṣé wọ́n sọ pé wọ́n ní àwọn mẹ́ta ní ń jẹ́rìí ní ọ̀run, Baba, ọ̀rọ̀ àti ẹ̀mí. Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì wá jẹ́ ẹyọ kan. Ẹ dákun ṣé wọ́n sọ pé Ọlọ́run Baba, ṣé wọ́n sọ pé Ọlọ́run Ọmọ, ṣé wọ́n sọ pé Ọlọ́run Ẹ̀mí Mímọ́? Ẹ máa wò. In fact, Revised Standard Version wọ́n ní àwọn tó kọ bẹ̀yẹn orí wọn ti dàrú. Ní Revised Standard Version ẹ rí pé mo sọ fún wa mo ní òun ni wọ́n recommend fáwọn ọmọ secondary school torí pé wọ́n ti kọ́kọ́ sọ nínú previous ẹ̀ pé èyí tí mo kà yìí King James Version tí mo kà yìí contains grave defects, and these defects are so many and so serious as to call for revision. Pé ọ̀rọ̀ Ọlọ́run tí mo kọ́kọ́ kà lẹ́ẹ̀kan àbùkù wà ń bẹ. Àwọn tí wọ́n jókòó tí wọ́n kọ orí wọn ò pé púpọ̀. Despite wípé wọ́n ní àwọn tó kọ Bíbélì, they are 32 eminent scholars back with 50 cooperative denominations. Wọ́n ní gbogbo àwọn yẹn orí wọn ò pé. Revised Standard Version tí wọ́n á fi kún pé ìdí tẹ́ ẹ̀ fi ní máa orin tẹ́ ẹ bá kà ní King James, ìdí tẹ́ ẹ̀ fi ní máa gbà wọlé òun náà ni pé the King James Version of the New Testament
was based upon Greek text that was marred by mistakes containing the accumulated errors of 14 centuries. Wọ́n wá sọ pé àwọn tí wọ́n kọ they were inspired by the spirit. Irú inspiration wo nìyẹn? No, àwọn bẹ́ẹ̀ ni kọ́là ń lọ àyàbá ni. So ẹja wa wo tí John wá sọ. Matthew, Mark, Luke, John, Apostolian, Roman, Corinth, Galatians, Ephesians, Philippians, Thessalonica, Timothy, Titus, Philemon, Hebrew, James, Peter, John, Jude, and Revelation. Ẹ máa gbọ́ ní Revised Standard Version of the Bible. Ẹ̀yin tẹ́ bá nílé náà ẹ lọ wò àbí kẹ́ ẹ lọ kà. Ó ní 1 John chapter 5 verse 7. Ó ní and the Spirit is the witness because the Spirit is the truth. It's one comment here. It's one comment here. Allahu Akbar. And the Spirit is the witness because the Spirit is the truth. And I go show John Timothy. There are three that bear records in heaven: the Father, the Word, and the Holy Ghost. Show John that one. Ẹnìkan wà á dìde bákan bíkan yóò máa yàgbẹ́ látẹnu yóò lóhùn sọ̀rọ̀ yóò á ní òyìnbó ló yàtọ̀. Pé Bíbélì ò yàtọ̀ síra wọn, èèbó rẹ̀ ló yàtọ̀. Now pick a Revised Standard Version and pick a King James Version of the Bible and compare. Àwọn àdìbóyè èèbó ló yàtọ̀, bóyá kì í ṣe èèbó. So, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo nínú Bíbélì nípa ọ̀rọ̀ Ọlọ́run, ẹ rí pé nípa àwọn lọ́dọ̀ táwọn ànẹ́bí Ọlọ́run, ẹ rí pé gbogbo wọn pátápátá nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mú wá wípé Ọlọ́run ẹyọ kan ni ní Deuteronomy chapter 5 verse 7 and Deuteronomy chapter 6 verse 4. Olúwa sì wí fún Mósè wípé gbọ́ ẹ̀yin ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Annama ilahukum ilahu wahid. Lásìkò Jésù náà, in the book of Mark chapter 12 verse 28, 29, 30, 31, 32, 33, 34, 35. Ọ̀kan náà àwọn akọ̀wé sì tọ̀ Jésù Kristi wá. Nígbà tí wọ́n rí bí wọ́n ṣe ń bira wọn léèrè ọ̀rọ̀, ó sì rí pé Jésù ń dá wọn lóhùn rere. Ó sì bi Jésù léèrè wípé èwo ni èkíní nínú àwọn òfin? Jésù sì dá lóhùn wípé èkíní nínú àwọn òfin ni gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa Olúwa kan ni. Níbo ni Olúwa Ọlọ́run wa mẹ́ta nínú ẹyọ kan nínú Bíbélì? Ẹ ṣe máa lù wá léèrè pé gbà kó jẹ́ ìtẹ́lẹ̀ máa fún wa ní àwọ̀ òní gbà a gbọ́dọ̀ rí àìn bẹ̀rẹ̀ àìn because kò sí ẹni tó lè ṣàlàyé Christianity fún wa better than their constitution. Kò dẹ̀ sí ẹni tó lè ṣàlàyé Islam fún wa better than our constitution, which is the Quran. Káwa Mùsùlùmí máa sọ nǹkan kó wá jẹ́ pé ọ̀tọ̀ ní tá a máa kà nínú Al-Quran ṣe mọ̀ pé ó riot against our common senses. Quran sọ báyìí, ọ̀tọ̀ ní táwa gbàgbọ́ là. Ìtí Quran bá wí, a gbọ́dọ̀ gbàgbọ́ náà ni. Ọ̀rọ̀ wa, ìṣesí wa, àdìọ́kàn wa kò gbọ́dọ̀ yàtọ̀ síra wọn. So, ẹgbẹ́ nature of God lọ́dọ̀ Jésù ẹyọkan ni. Nature of God lọ́dọ̀ Mósè ẹyọkan. Lọ́dọ̀ àwọn Mùsùlùmí náà bá àti ẹ̀wọ̀n àmọ́ gbogbo ẹ̀. In Quran chapter 41, Surah Fussilat, verse 5 àti Ọlọ́run yìí rà lẹ́bi kúl. Ana basharun mislukum yuha ilayya annama ilahukum ilahu wahid. Ọlọ́run ní àlẹ́bi wípé abara bíi ti ilé mi náà ṣùgbọ́n ìyàtọ̀ wa ni pé òjíṣẹ́ Ọlọ́run lèmi. Aránṣẹ́ sí mi annama ilahukum ilahu wahid pé Olúwa Ọlọ́run wa Olúwa kan. Èyí tá àbá tiẹ̀ wá mọ̀ yẹn, èyí tá a máa ń kà bí àṣà àwọn bàbá aláya ẹjọ́ wọn ní kúlú fún Allahu ahad. So kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan. Ọlọ́run ànábì wípé huwa Allahu ahad, ẹyọ kan lọ́lọ́run. Ọba àjíro orúkàn sí ni, lam yalid wa lam yulad, kò bí mẹ́rin kan sí bí wa lam yakul lahu kufuwan ahad. And Allah is an uncomparable compare entity. Kò sẹ́ńtà lè fọlọ́run wé. Ó ní mo ṣe máa ń sọ pé Bíbélì tó sọ pé ẹ wá ní Genesis chapter 1 verse 26, 27, 28. Ẹ jẹ́ kí á dá àwọn èèyàn láwòrán ara wa. The same Bible náà ló tún wá sọ ní Isaiah chapter 40 verse 18 and verse 25 and 26 pé ta ni ẹ̀yin yóò fi Ọlọ́run wé? Àbí kí lẹ fẹ́ fi ṣàkàwé Ọlọ́run? Allahu Akbar. Ọlọ́run, má ṣì wá lọ́nà o.
Now, another one. What is the only scripture of the Christians? Kí ni only scripture wọn? Àwọn bàbá aláyé jọ wọ́n ní ìbáṣepá ikú láyé àbàbá Muhammadu àbàbá Muhammada ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì àwa ò bá àkàn láyé mọ́ Taureta ti Musa Injila ti Isa Zaburatu Dauda Al-Qur'anu fún iṣẹ́ ńlá. Allahu Akbar. Ṣùgbọ́n ẹ̀rọ máa ń ṣe mistake pé Injili yẹn Bíbélì ni. Torí pé a yọ Bíbélì from the word Biblia, from the Greek word Biblia. Kódà àwọn ọmọ kan máa ń pè ní bibliography. Ọ̀rọ̀ ni àwa la fi holy sí. Bible. Allahu Akbar. Tí Bible yẹn la fẹ́ sọ lálẹ́ ní kú mẹ́. Bíbélì is their scripture. Ṣùgbọ́n Bíbélì kọ́ ni Injil. Ibi tá a ti mọ̀ pé Bíbélì kọ́ ni Injil. Ibi tá a ti mọ̀ pé Bíbélì kọ́ ni Taureta àbí Suhuf, the scroll. Ẹ máa wo tó ṣẹlẹ̀ lásìkò kí nǹkan mú ẹyọ kan àbí méjì wá kó fi lè bá ayé wa dáadáa. Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy. Ṣé mọ̀ pé gbogbo wa pátápátá la nígbàgbọ́ wípé the 5 books of Moses only ti márùn àkọ́kọ́ Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy. These 5 books were written by Prophet Moses. La shakka fi dhalik. Kò sí èméjì inú ẹ̀, gbogbo wa la nígbàgbọ́ wípé Mósè ló kọ àwọn ìwé márààrún yìí. Ìwé tá wá ní Mósè kọ ẹ máa gbọ́ o. Torí pé àwọn tó kọ Bíbélì, they were so careless. Ká ní pé wọ́n mọ̀ pé irú wa ìyọwọ́ ka Bíbélì ni wọ́n bá ṣe sùúrù, wọ́n bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa gbọ́ o. In the book of Deuteronomy, chapter 34, verse 5. So, Moses, the servant of the Lord, died there in the land of Moab, according to the word of the Lord. And God buried him in the valley, in the land of Moab, opposite Beth-Or. But no man knows the place of his burial to this day. Ṣẹ́ǹgbọ́, Bíbélì ní Mósè ìránṣẹ́ Ọlọ́run ó sì kú sí ilẹ̀ Moabu, Olúwa sì sìn, Ọlọ́run gbé jígà, ó gbé spéèdì, Ọlọ́run gbẹ́lẹ̀, ó kó jáde fúnra rẹ̀, ó bá gbé Mósè, ó bá gbé bọ̀. Wọ́n tún wá ń sọ wípé kò sí ẹni tó mọ ibi tí wọ́n sin Mósè sí. Ẹ dákun, ta ló kọ bẹ̀ yẹn? Ẹnìkan ni you are making a bloody mistake. Kì í ṣe Mósè ló kọ that particular place. Joshua ló kọ. Ìgbà tá a tún wọnú ìwé Joshua náà, a tún rí pé obituary Joshua náà wà ńbẹ̀. Kẹ́lẹ́ bá mọ̀ wípé aláwọ̀ ìwé Ọlọ́run tó sọ pé fawailu lilladhina yaktubuna al-kitaba bi-aydihim thumma yaquluna hadha min indillah liyashtaru bihi thamanan qalilan fawailun lahum mimma kasabat aydihim wa wailun lahum mimma yaksibun. Ọlọ́run ẹgbẹ́ kọ́ lọ máa bá àwọn kan tí wọ́n fi ọwọ́ ara wọn kọ̀wé. Thumma yaquluna hadha min indillah. Tí wọ́n wá sọ pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, Bíbélì mi ni wọ́n máa gbé o. Bíbélì mi ni wọ́n máa gbé. Bí mo bá kà á máa tún tó kà. Bíbélì o. Bíbélì mi ni wọ́n máa gbé. Ọlọ́run ní fawailul ladhina yaktubuna al-kitab. Èpè kọ́ wọn máa bá àwọn tí wọ́n fi ọwọ́ ara wọn kọ̀wé. Thumma yaquluna hadha min indillah. Tí wọ́n wá sọ pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, liyashtaru bihi thamanan qalila. Tí wọ́n lè bá ta ló pọ̀ torí owó tí wọ́n fẹ́ ta ni o. Fawailun lahum mimma kasabat aydihim. Èpè kó lọ máa bá tí wọ́n jẹ lérè, ẹ̀yìn tí wọ́n fi ọwọ́ ara wọn kọ. Fawailun lahum mimma yaksibun. Èpè kó sì máa bá tí wọ́n jẹ lérè láàrin. Wọ́n à ní ṣàǹfààní pẹ̀lú tí wọ́n bá jẹ lérè. Òfò ni wọ́n ṣe pẹ̀lú tí wọ́n bá wọn kan. Ẹ jẹ́ tún mú ẹ̀rí mi wá torí àsìkò. Ká ní pé Matthew ló kọ Matthew ni, ẹ máa wo nǹkan in the book of Matthew chapter 9 verse 9. Ẹ máa wo. As Jesus passed on from there, he saw a man called Matthew sitting at the tax office
And he said to him, follow me. And he rose and followed him. Ṣé rí pé repeated speech inú ni. Repeated speech inú ni. Ṣé àwọn akẹ́kọ̀ọ́ ní pé Matthew ló kọ́ ni? Ó yẹ kó sọ pé, and as Jesus was passing by from there, he saw me, Matthew, sitting at the tax office, and he said unto me, follow me, and I followed him. Ṣé àgbẹ̀ bó ṣe yẹ kó jẹ́ nìyẹn? Ṣùgbọ́n repeated speech, and he saw a man. So which is the ẹnìkan ló document here on behalf of Matthew. Lọ́wọ́ ṣe wà lọ́dọ̀. Ìfẹ́ wọnú ẹ̀ kí ni bá tẹ́lẹ̀ tábàwọ̀ 2 Timothy chapter 3 verse 16. Ó ní gbogbo ọ̀rọ̀ tó wà nínú ìwé ó wà fún ìkọ́ni, ìtọ́sọ́nà, ìbáwí. Ṣùgbọ́n tábà mo rò pé mo ti ṣàlàyé eléyìí nígbà tí mo ń ṣàlàyé nípa ọ̀rọ̀ Bíbélì, àwọn ọ̀rọ̀ ìsọkúsọ, àwọn ọ̀rọ̀ tí ò tá àlè rẹ́kọ̀ọ́ kankan kọ́ tí Bíbélì ń sọ. Mo dẹ̀ quote ọ̀rọ̀ George Bernard Shaw tó ní the most dangerous book on earth is the Bible. Now keep it out of reach of children or keep it under a lock. Ẹ má já wọn ọmọ yín ó débẹ̀. Bíbélì ni ó máa dé tí ó sì tún máa tú. Ẹ jẹ́ nǹkan mẹ́yọ̀ kan wá. Ní Matthew chapter 5 verse 39. Bíbélì ni ẹ má ṣe kọ ibi. Níbòmíì ẹ má ṣe kọ ìbáwí. Bí ẹnìkan bá gbá yín ní etí ọ̀tún, ẹ kọ tòsì sí. Àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn Yorùbá tó yọ pé ìyà ni ò tí tó yà ni pé kò ní dáa fún dádì ẹ. Àṣé tí ìyà bá tó ìyà, èyí ó máa họ lọ ni tí ó máa pariwo. Ní John chapter 18 verse 22. Wọ́n ní bẹ́ẹ̀ ni Jésù sì ti ń wí ti ẹnu rẹ̀ lọ́wọ́. Ọ̀kan nínú àwọn ọ̀ṣẹ́ tó dúró ti àlùfáà sì fún Jésù ní ìgbájú wípé olórí àlùfáà ni ìwọ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bíbélì wa ní nígbà náà ni Jésù bá ní bí ó bá jẹ́ búburú ni mo ṣe jẹ́rìí sí búburú mi, bí ó bá sì jẹ́ rere ni èyí ṣe tí ìwọ fi ń lù mí ọ̀pá mi ni. Jésù voice out, èyí ṣe tí ìwọ fi ń lù mí. Ṣé mo bóyá kọ́kọ́ tó ti sí ní? Ṣùgbọ́n àwọn Mùsùlùmí constitution tiwa al-Qur'an. Ọlọ́ni afala yatadabbaruna al-Qur'an. Walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́ni afala yatadabbaruna al-Qur'an. Ẹ̀yin Mùsùlùmí, Sheikh Miftahuddin Agoro, wá jókòó ń jókan, Sheikh Bashman Oliman, tí wá jókòó ń jókan wá wò pé irú ìwé wo ni al-Qur'an ni? Walau kana min indi ghayri Allah. Tọ́mọ́lọ́wọ́ lọ jẹ́ pé irú àwọn Matthew, Mark, Luke àti John ló kọ al-Qur'ani, lawajadu fihi ikhtilafan kathira. You could have found in it a lot of variations, a lot of discrepancies, a lot of historical fallacies, exaggerations, manipulations, contradictions. But torí pé tanzilu min rabbil alamin, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Kódà Ọlọ́run tún post challenge. Ọlọ́run kúl láì sábà tó ní ìsọ̀lì jìn aláàrá tó bí mithli hadha al-Qur'an. Ọlọ́ni bí èyí, ọlọ́ni àmì wípé, Allahu Akbar, kí àwọn èèyàn àtàlìjẹ̀lú kí wọ́n kóra wọn jọ papọ̀, kí wọ́n lọ produce the likeness of the Quran. La ya'tuna bi mithlihi, wọ́n ní lè ṣe, walau kana ba'duhum li ba'din zahira. Kódà kápá kan wọn apá kan wọn ọlọ́ni wọ́n ní lè ṣe. Níbòmí, ọlọ́ni wa in kuntum fi raybin mimma nazzalna ala abdina. Tó bá ṣe wípé Sheikh Miftahuddin Agoro, tó bá ṣe wípé Bashman, tó bá yẹ pé Ridwanullahi Abọ́lọ́rẹ́ Ibrahim, wọ́n ní ṣàkùṣàkà lórí al-Qur'an. Wípé wọ́n ló special ní ilé, àwọn náà lè kọ́ rẹ̀. Ọlọ́fà túbí súrà tí mi mithlihi, ẹ lọ mú àwọn súrà tó dàbí ti ẹ̀ wá. Wadu shuhadaakum min dunillahi in kuntum sadiqin. Ẹ wá lọ mú ẹlẹ́rìí mi wá tó yàtọ̀ sí Ọlọ́run. Ẹ wo bí ọ̀gá akẹ́ṣẹ́ máa ń sọ, ẹ wo lú Suratul Ikhlas, qul huwa Allahu ahad, ẹ̀rídà ló parí ẹ̀. Allahu samad, ẹ̀rídà ló parí ẹ̀. Lam yalid wa lam yulad, ẹ̀rígbẹ́dà ló parí ẹ̀. Wa lam yakul lahu kufuwan ahad, ẹ̀rígbẹ́dà ló parí ẹ̀.
inna a'tainaka al-kawthar ẹni pé rọ́ọ̀ ló parí ẹ̀ fasalli li rabbika wanhar rọ́ọ̀ ló parí ẹ̀ inna shani'aka huwal abtar rọ́ọ̀ ló parí ẹ̀ qul a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. ẹ wo àwọn súrà ẹ̀ ó ń parí pẹ̀lú sin Ọlọ́run sì ní kó máa bá làákà ẹ̀ mu. ẹ wá pe ẹnìkan Dr. Yusuf Wambi láti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ilé-Ifẹ̀ wọ́n wà lórí program ẹbí wọ́n léèrè pé kí wọ́n sọ ọ̀rọ̀ márùn kó sì máa parí pẹ̀lú a particular alphabet ẹ wà rí pé wàhálà òde àbí ẹbí as brilliant as Sheikh Mutaudeen Agoro ẹni kí wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan kó dẹ̀ máa parí pẹ̀lú a specific alphabet or as brilliant as Bashman is let him say some words and ends with a particular alphabet ẹ rí pé wàhálà òde kẹ́hìn wá dúró ní sí pé sọ́kàfù mo fẹ́ parí pẹ̀lú owó ni o àti fẹ́ bẹ̀rẹ̀ ètò tàbátí wọ́n bẹ̀rẹ̀ ètò ẹni pè wọlé o ẹni pé ìsìn láwọn èèyàn mọ̀ pè wọlé ẹ̀dọ́kùn ẹjọ́ Ọlọ́run bá dálàáfíà padà sára fáwa kí ní ìṣẹ̀lẹ̀ torí pé kò bá làákà ìmú mọ́ ó ti beyond the human imagination àlè imagine kó rí bẹ́ẹ̀ kódà ẹnìkan tó sọ wípé kan wọ́n pè kíní kan ní substitution method nínú simultaneous equation. Kéèyàn wá fẹ́ lórú nǹkan bẹ́ẹ̀ nínú Al-Qur'an irú bí tí nọ́ọ̀sì wà gbogbo aná la mọ̀ pé nọ́ọ̀sì àti Bani Adam nínú Lárúbáwá wọ́n pè kíní kan ní mutarodifat táwọn olóyìnbó ń pè ní synonyms àwọn ọ̀rọ̀ tó wà synonymous pẹ̀lú ara wọn. A mọ̀ pé anasu the same thing náà ni pẹ̀lú Bani Adam gbogbo bí tá a bá ti ní Bani Adam ìtumọ̀ rẹ̀ náà ni pé anasu ebi tó wá ti wá yẹ káka skúlù àwòsù bìrábì nas maliki nas ilahi nas min sharril waswasil khannas alladhi yuwaswisu fi suduri nas minal jinnati wan nas káwa fẹ́ lo substitutional method this time around àwọn Sheikh Mutaudeen Agoro àwọn ní mathematician àti Sheikh Abdulateef Kuku tí wọ́n di solar bit tí wọ́n dì mú kí àwọn fẹ́ ṣe substitution method pé nọ́ọ̀sì ṣe bí Bani Adam bákan náà ni káwọn fẹ́ substitute ẹ̀ káwá ní kúl àwùdù bìrọ́bìl Bani Adam Maliki Bani Adam Ilahi Bani Adam min sharril waswasil Bani Adam alladhi yuwaswisu fi suduri Bani Adam minal jinnati wa Bani Adam. Ṣebí àwọn mùsùlùmí agbọ́n pọ̀ a mọ̀ wo ni mo mọ̀ wípé tírú rẹ̀ bá ṣẹlẹ̀ l'Amẹ́ríkà lọ́dọ̀ àwọn Sheikh Mutaudeen Agoro bírú rẹ̀ bá ṣẹlẹ̀ ní UK lọ́dọ̀ àwọn Bashman àtẹ̀yìn ni wọ́n ti kọ́kọ́ tú láwà ní irú mọ́ọ̀mù bẹ́ẹ̀ tó bá wé láwà tẹ́pẹ́ irú fìlà mi ló dé ni ẹgbà ni wọ́n fi tú fìlà yẹn dànù ṣẹ́ẹ̀sì mọ̀ pé àwa Yorùbá burú pọ̀ àmọ̀ èèyàn sọ lóko bẹ́ẹ̀ bá wá rán èèyàn iṣẹ́ tí òwò àmọ̀ àmọ̀ jíṣẹ́ tẹ́ ẹ rán ó ti ẹ̀ ó mọ́ kí ó ní ọ́ láàpọ̀ tó bá ti gba ẹgbẹ́ ilé bàbá àbèjì ó wá já sílé Siraj lẹ́gbẹ̀ẹ́ ilé ìmáàmù Bani Adam àwọn yóò fún lóko bẹ́ẹ̀ torí pé kò ṣe é dọ́gbọ́n sí wàláì kò ṣe é dọ́gbọ́n sí. Now nínú àwọn nǹkan tí Christianity tó fi yàtọ̀ sí Islam ó ní wípé they say that Jesus is God. Jesus, you are mighty God. You are mighty God. Heaven and earth bow before thee. You are mighty. Ẹ wo ọ̀rọ̀ yẹn lásán. Ẹ wo ọ̀rọ̀ yẹn lásán. Ṣé àgbẹ̀ wọ́n ti kó bá Jésù? Ní John chapter 17:3, Jésù ní ìyà ìnípẹ̀kun ní èyí kí wọ́n kí ó lè mọ̀. Ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti ẹ̀mí Jésù ẹni tí ìwọ rán. Ní Matthew 19:16, ẹnìkan tọ̀ Jésù Kristi wá. Ó sì wí fún wípé olùkọ́ni rere. Ohun rere kí ni èmi yóò ṣe tí èmi yóò fi ní ìyà ìnípẹ̀kun? Jésù sì dá lóhùn wípé èé ṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere jẹ́ kó